dédé wòyí o, ẹ̀yin ènìyàn wa. Èmi ọmọ yín, Ọmọ́wùmí Sisi Akọ́mọlédè, òun ló tún dé sórí ètò wa tòní. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọ̀dọ́, mo kí arúgbó, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo wa lórí òkè òkun, mo kí àwọn tí ó wà ní ilé. Fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ ṣé o. Fún ẹ̀yin tí ẹ̀ ń kàn sí wa, àdúpẹ́ àmọ́ lórí. Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè ìbéèrè kan tàbí òmíràn, fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ lórí Yorùbá, tí ẹ̀ ń bá wa ká lọ, tí ẹ̀ ń béèrè ìbéèrè, ẹ ṣé àdúpẹ́. Fún ẹ̀yin tí ẹ̀ ń bá wa tẹ bọ́tìnì pupa tó wà ní ìsàlẹ̀, ẹ ṣé àdúpẹ́. A mọ rírì ohun tí ẹ̀ ń ṣe fún wa. Lórí ètò wa tó kọjá, a sọ̀rọ̀ lórí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, a sọ̀rọ̀ nípa fáwẹ́lì, a sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì. Fún ẹ̀yin tí ẹ̀ ní oore ọ̀fẹ́ àti gbọ́, ẹ lọ wo orí ẹ̀rọ wa kí ẹ wò ó, ẹ máa gbọ́ ohun tí a ṣe níbẹ̀. A sọ̀rọ̀ nípa ibi tí a pín fáwẹ́lì sí, aránmúpè àti aránmúpè. A sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì, a dẹ̀ fi orin kọ álífábẹ́ẹ̀tì Yorùbá fún wa. Lórí ètò wa tí òní, ohun tí a fẹ́ sọ ó dá lé lórí kíkọ ọ̀rọ̀ láti inú álífábẹ́ẹ̀tì, fífi ọ̀rọ̀ kọ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ó túmọ̀ sí wípé àwọn álífábẹ́ẹ̀tì tí a sọ̀rọ̀ nípa fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì, a lè fi sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi, a lè fi kọ ọ̀rọ̀ lóríṣiríṣi jáde fún wa, a lè fi sọ ọ̀rọ̀, a lè fi kà á níbikíbi lóòrèkóòrè. A máa bẹ̀rẹ̀ láti máa ṣàlàyé fún yín ní àwọn ọ̀rọ̀ tí a máa kọ láti pàṣẹ àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá wọ̀nyí. Màá máa sọ lẹ́yọ kọ̀ọ̀kan fún wa, ẹ máa bá mi ká lọ. A fún ajá, B bàtà, D dòdò, E edé, Ẹ ẹja, F fìlà, G gògóńgò, Gbì gbàdúrà, I Ì ilá, J jàgùdà, K kìnìún, L labalábá, M mọ́ínmọ́ín, N níkẹ̀ẹ́, O omi, Ọ ọkàn, P pátákó, R ràkúnmí, S ṣíṣí, ṣíbí, T tábìlì, W wàhálà, Y yànmùyánmú. Mo máa tún sọ lẹ́ẹ̀kan sí fún wa kí a lè gbọ́ ohun tí mo sọ dáradára. Mo máa fi àwọn álífábẹ́ẹ̀tì wa fi kọ ọ̀rọ̀, fi sọ ọ̀rọ̀ fún wa kí a lè mọ bí a ṣe lè máa lò wọ́n láti fi kọ ọ̀rọ̀. Mo máa bẹ̀rẹ̀ báyìí. A àga, B bàtà, D dòdò, E edé, Ẹ ẹja, F fìlà, G gògóńgò, Gbì gbàdúrà, I ilá, J jàgùdà, K kìnìún, L labalábá, M mọ́ínmọ́ín, N nàgúdù, O omi, Ọ ọkàn, P pátákó, S ṣíṣí, ṣíbí, T tábìlì, ùkúùkù, wí wàhálà,
yí yèyé. Ẹ ṣé o, ẹ kú gbọ́. Fún ẹ̀yin tí ẹ ti gbétò wa ní ọjọ́ tí òní, fún ẹ̀yin tí ẹ bá wa ká lọ, fún ẹ̀yin tí ẹ ní ìbéèrè tàbí àfikún, ẹ kàn sí wa lórí ẹ̀rọ wa, ẹ kàn sí wa lórí fọ́nrán wa, ẹ kàn sí wa lórí ẹ̀rọ alágbèéká, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára tí ó wà lórí pátákó. Ẹ ṣé o, a dúpẹ́ o. Nígbà mìíràn a tún máa pàdé lórí ètò wa Akọ́mọlédè. Ẹ ṣé, a dúpẹ́ o.